fẹ̀sùn kan àwọn adarí ẹgbẹ́ òṣèlú ọ̀hún pé níṣe ni wọ́n ń lo orúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mọ̀ ṣe àwọn nǹkan tí ò tọ́. Kódà àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ elétò ìdìbò lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti kọ́ nínú àwọn òǹgbèrò díje tí wọ́n tó 450 tí wọ́n fẹ́ gba tíkẹ́ẹ̀tì àti díje dupò alága sáwọn ìjọba àbílẹ̀ wọ́n ti ní 432 432 nínú 470 ló wẹ̀ tó yán kàìnkàìn láti díje tó sì jẹ́ wípé 65 nínú àwọn onítọ̀hún ni wọ́n wulẹ̀ ti fà kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ oyè. Ẹ̀wẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbọ́ra ẹniyé dúnkù ó ní ó tẹ̀lé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní kéde èsì ìbò abẹ́lé ọ̀hún láwọn ìjọba àbílẹ̀ àti láwọn ìjọba àbílẹ̀ onídàgbàsókè kan níbi tá a ti rí ìjọba àbílẹ̀ onídàgbàsókè onígbòǹgbò Amúwò Ọ̀dọ̀fin àti ìjọba àbílẹ̀ Etí Ọ̀sà. Àwọn èèyàn ṣàpèjúwe ètò ìdìbò abẹ́lé ńbẹ̀ gẹ́gẹ́ bí arúmọjẹ awúrúju eléyìí tí kò lọ déédéé. Kódà wọ́n ní kò lọ bó sì yóò lọ torí pé kò ké bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn sì fọ̀hún bí ọmọ èèyàn nínú ètò ìdìbò abẹ́lé náà, pẹ̀lú bí wọ́n ṣe ní pẹ̀lú bí àwọn èèkàn kò gbòlẹ́gbẹ́ òṣèlú ọ̀hún àtàwọn ẹni ọ̀rọ̀ kan bí wọ́n ṣe ń dúnkokò pé àwọn ò mórí lé ilé ẹjọ́ lórí ètò ìdìbò ọ̀hún èsì rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ti kọ lẹ́tà ìfẹ̀hónúhàn sí lórí lónírúurú láwọn ìjọba ìbílẹ̀ yìí àtàwọn ìjọba ìbílẹ̀ onídàgbàsókè fún bó ṣe jẹ́ pé ń ṣe ni àwọn èèyàn kan ń fapá jánu ń bẹ̀ pé ètò ìdìbò abẹ́lé tó wáyé ń bẹ̀ láti yan ọmọ oyè tí ó díje dupò ìjọba àbílẹ̀ ń bẹ̀ kò sí sóore. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń fapá jánu yìí ni wọ́n ń béèrè fún ìlànà gbangba làṣáta lẹ́gbẹ́ òṣèlú APC torí pé wọ́n ní kò sí ìlànà gbangba làṣáta nínú ètò ìdìbò abẹ́lé ọ̀hún. Àwọn tí wọ́n ń fapá jánu yìí ni wọ́n rọ àwọn ìdẹ́gbẹ̀ngbẹ̀ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Èkó wípé ìbádá o kí wọ́n bọ̀wọ̀ fún ìfẹ́ ẹnu àwọn tí wọ́n jẹ́ olóṣèlú lẹ́sẹ̀ kùkú fún bí nǹkan ò ti wá sẹnu rẹ báyìí lẹ́gbẹ́ òṣèlú APC ẹ̀ka tìpínlẹ̀ Èkó látàrí ètò ìdìbò abẹ́lé láti yan àwọn ọmọ oyè tí ó dìde dupò alága ìjọba ìbílẹ̀. Bó o lẹ́sìn wá rò pé yóò ṣe lọ nínú ètò ìdìbò sáwọn ìjọba ìbílẹ̀ tí ó wáyé lọ́jọ́ 12 oṣù keje nínú ọdún tí a wà yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pàápàá jùlọ lẹ́gbẹ́ òṣèlú APC tí wọ́n ṣe ètò ìdìbò abẹ́lé ọ̀hún inú ń bí wọn o. Kódà wọ́n fi apá jánu gidi ni tí wọ́n sì láwọn ò ní gbọ́ àwọn ò ní gbà. Bó wá ní nǹkan ó ṣe rí. Àlejò wa tá à ń retí lónìí a sì ń retí wọn, a sì gbàgbọ́ pé wọ́n ti wà ní ojú ọ̀nà. Àwọn náà wọ́n wá láti agbègbè ẹkùn Etí Ọ̀sà òǹgbèrò díje láti gba tíkẹ́ẹ̀tì lọ rèé díje fún alága ìjọba ìbílẹ̀ Etí Ọ̀sà. Òun làwọn náà ta lẹ́ni tí à ń perí. Àwọn náà ni Honorable Wasiu Adesa Akínsímọ́yìn Babátúndé. Àwọn ni à ń retí lórí ètò yìí lónìí láti lè mọ fọ̀rọ̀ jómítóró ọ̀rọ̀ ká fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò bó o ní nǹkan ṣe rí nínú ètò ìdìbò abẹ́lé eléyìí tẹgbẹ́ òṣèlú APC tó wáyé létí Ọ̀sà. Àmọ́ a ti ń gbìyànjú láti kàn sí wọn, ojú òpó ń fẹ́ mọ̀ ṣe bákan. ẹ jẹ́ n tún fà yín lé Sam Olúgbéminíyì lọ́wọ́ kí òun náà tún wí nǹkan kan àbí méjì torí pé kíni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti kàn sí wa níkànnì Adámimógo ní wọ́n fapá jánu gidi o tínú wọn ò sì dùn sí àbájáde èsì ìbò abẹ́lé láti yan ọmọ oyè tí ó díje dupò alága láwọn ìjọba àbílẹ̀ ọ̀hún. ẹ jẹ́ mọ́ fà yín lé Sam Olúgbéminíyì lọ́wọ́ kí òun náà tún tẹnu bọ̀rọ̀. Thank you very much, Oluyemi Oyeniran. Just like you heard him say in our own native language, the just concluded primaries of the All Progressives Congress sparked a lot of questions, a lot of controversies, and so many people have had several things to say about it. While some ended up smiling and happy and rejoicing, for some, it may have been tears. For some, it may have been they felt disgruntled at some point, and I understand that some of them have gone out to protest. The
All Progressives Congress cleared about 432 out of 470 chairmanship aspirants before the primaries, but only 55 have emerged as the party flag bearers. If you check out some of the reports that we've given you, there were controversies in areas like Onigbongbo, Amuodofin, Etiosa local government, as well as Bariga LCDAs, where the primaries were described as a kangaroo process. Everybody kept saying, this is a reflection of Babasope, that some persons used the name of President Bola Ahmed Tinubu, who is regarded as the godfather, the Babaisale of Lagos politics, to impose their candidates. Well, I'm not just going to be doing all the talking because, yes, we're expecting our guest to join us this morning, one of the aspirants who says the process was not free and fair. But let's listen to some of the remarks by some other aspirants and some other members of the All Progressives Congress. My name is Honorable Ijowu Ishola, the former youth leader of the great party APC, the former supervisory councillor for education, University of 2008 to 2011, the present LGS of the party APC, and now a contestant for councillor of OLUGBEMINIYI Ward, which have been contesting for over years. I've contested in 2017 to 2021. They said I should step down for Honorable Rashid Obasa, which I did. I contested in 2021. They said I should go and write a letter by Alhaji MC Oluomo that I should step down for Alhaji Obasa. I stepped down. Now I am contesting again as my right as a citizen of Nigeria who has the right to contest under the platform of any party, which I am doing now again. And the country chairman has robbed me. Yes. He said somebody that served for 8 years as a councillor of a ward who does not have impact on his people said to come and run for a third term in office. Okay. So I am in the venue of the primary of the election, which I know the name have been sent to ACME since 3 days ago. The primary has not been concluded. They have been sending names to ACME for confirmation of who they want to use. Why are they suffering our Nigerian officers? Why are they suffering them? Why are they bringing them in here? Nobody is here to cause a problem. This is our country. We don't have any other way to go after this. I want to show my aggrieved, and I want to tell Nigerians and the people of Oshodi that you may be say today is your own, tomorrow is another day. You which is going to look for another person. You're still listening to a special edition of the Full Up this morning. Let me just tell you that you have the voice of one of the disgruntled aspirants speaking there and saying that they are not happy with the conduct of that election. Ogboi, former state youth leader. Bẹ́ẹ̀ni, tó sì ti ju ó ti dípò mú lónírúurú ní ìjọba àbílẹ̀ tí òun náà ti ń jìjàdù láti díje du ipò alága ìjọba àbílẹ̀. Ó wà lára àwọn tí wọ́n fapá jánu látàrí àbájáde èsì ìbò abẹ́lé lẹ́gbẹ́ òṣèlú APC láti yan ọmọ oyè tí ó díje dupò alága ìjọba àbílẹ̀. Kódà wọ́n tún fẹ̀sùn kan alága ìjọba àbílẹ̀ tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ pé ó ti fọlọ́wọ́ ọlágbá àwọn lójú o. Pé nǹkan tí ó máa lọ lọ́kàn ni wípé àwọn kan fi 5.5 million naira fund, àwọn kan fi over 1.1 million naira fund. But we have on the line right now a member of the All Progressives Congress in Lagos State, Mr. Olalekan. Good morning, Mr. Olalekan. Good morning, Mr. Sam. Good morning, everyone in the studio. Yes, thank you for joining us quickly. I know this is going to be as brief as possible, but you observed the elections. You were part of the process on Saturday. What was your observation so far? Was it? Well, okay, me, go on. For me, for my
my observation is that to a very large extent, to a very, very large extent, it was orderly, it was peaceful, and I would want to score those who were in charge of the election a high pass mark. We've been having primary elections in Lagos State way back, and I think there is a big improvement in what we had on Saturday across the 377 wards in Lagos State, and also at the party secretariat in Akme, where the chairmanship primary election was held. We saw that two a local government and one LCD didn't show up because of the internal rankings from the LCD, which are the Lagos mainland local government and the Yaba LCD. But largely, like I said, it was peaceful and orderly. But there was, we had issues. There were people who had issues with the mode in which some of the decisions or the selections were made, because for some that was a selection and not an election. They say it was staged managed. Do you have any defense for that? Or perhaps one would even wonder why consensus was the order in places where you had more than one candidate. Why didn't they just throw it open? You can't throw it open. Why? In politics, in election, in the party constitution, you have 3 modes of primary election. In the party constitution, you have the direct primary, where you have all the party members, all the bona fide party members, where they will decide who will fly the party flag at the general elections. You also have the indirect primaries, which is where you have delegates who will vote for the choice, for the candidate of their choice. And then we also have the consensus. And this time around, the Lagos APC chose the consensus. And the clause was that wherever we have a situation where the party, delegates or the leaders does not agree on consensus, you will have the indirect primary, whereby you have the party ESCOs, either at the LGA level or the ward level, who will vote for their choice candidate. So, and that's exactly what the party did. And that's why, we didn't have the Yaba LCD and Lagos winner, because they couldn't agree on a particular, candidate. But all the other 55, either local governments or, LCDs, agreed on a particular candidate. And it came to, it was transparent to a very large extent. I have the reports from the Lagos television this morning where they reported, and I saw video footages of how people voted at Akme. And of course, there's no way you have such kind of election. APC is the party in Lagos State, it's the ruling party. And then you will have some pockets of complaints and all of that. And that's why I said earlier that largely it was orderly and it was peaceful, a very large extent. So you will definitely have complaints. There's no way, because there are different interests everywhere and all of that. And I want to say this. What I have noticed about politicians is this. Once it doesn't favor them, they rubbish the process. Don't forget that these same people complaining now have been favored through this same system in the past. But now, once it doesn't favor them, they will tell you everything is rubbish and all of that. So, all those complaints that you are having, while they may be legit, most of them largely are based on, because the process this time around does not favor them. And then you definitely have people who shout at the rooftop saying that the process was flawed, the irregularities and all of that, which is normal. All of these people, in the best 48, 72 hours, we accept their fate, because the 55 names have been published already. And I don't think that there will be a reversal in all of that. So you can't just throw it open, then it becomes a free for all. Then you begin to have violence here and there and all of that. So and this is why you have party leader. That's why you have the party constitution and all of that, which must be followed and which was followed strictly in the last primary election in Lagos State. tó ẹ ṣeun láàárọ̀ tí a pè yín tí ẹ jẹ́ wa ìṣẹ́jú péréte náà ni a béèrè lọ́wọ́ yín tí a sì mú ìlérí wa ṣẹ ẹ̀yin gẹ́gẹ́ bí ìkànkùgbù lẹ́gbẹ́ òṣèlú APC lójú ìwòye tiyín àti lérò ọkàn tiyín ètò ìdìbò abẹ́lé
ẹgbẹ́ òṣèlú APC láti yan àwọn ọmọ oyè tí ó mọ díje dupò alága ìjọba àbílẹ̀ tó wáyé ní ọ̀sẹ̀ tá a lò kọjá yìí lójú títí yín ẹ ló lọ nírọ̀wọ́ ìrọsẹ̀ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹgbèrò díje ni wọ́n ń bínú tí wọ́n ń fapá jánu fẹsẹ̀ janlẹ̀ wípé ètò ìdìbò abẹ́lé yẹn kò lọ bó ṣe yẹ kó lọ tó sì jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú kan náà bóyá níjọba àbílẹ̀ tí yín lẹ́yìn ti rò pé ó lọ nírọ̀wọ́ ìrọsẹ̀ àbí ní gbogbo ìpínlẹ̀ Èkó lẹ́yìn sọ nítorí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC sì ń fi apá jánu kí lẹ rí sọ sí eléyìí gẹ́gẹ́ bí èèkàn ọmọ ẹgbẹ́ òṣèlú APC. kò kí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó túmọ̀ sí ni wípé àwọn tó ń fapá dánú àbí fapá dárí wọ́n pọ̀ ju àwọn tí ètò ìdìbò náà tó tẹ́ lọ́rùn náà. tí a bá wo gbogbo ìjọba ìbílẹ̀ káàkiri Èkó a rí i pé bí mo ṣe sọ síwájú kò sí bí a ṣe máa rìn tí orí ò ní yìn kò dẹ̀ sí pé ẹ máa ṣe irú ètò ìdìbò bẹ́ẹ̀ kí àwọn kọ̀ọ̀kan kọ́ máa ní ìkùnsínú àwọn kan wà tó jẹ́ pé bí wọ́n ṣe fẹ́ jẹ́ kó lọ bẹ́ẹ̀ ẹlòmíín wà tó fi owó ra fọ́ọ̀mù tó dẹ̀ jẹ́ kó rò wípé bóyá ọ̀dọ̀ ló máa já sí tí kò bá já síbẹ̀ ẹlòmíín wà tó jẹ́ pé kò mọ̀ bọ́ ṣe ń gbà kámú bí mo ṣe sọ síwájú tẹ́lẹ̀ ètò ìdìbò tó lọ yìí fọ́múlà tó lù òun náà ní ẹgbẹ́ APC lò tẹ́lẹ̀ ó dẹ̀ ti bọ́ sí ọ̀dọ̀ wọn rí nígbà kan rí tí kò bá bọ́ sọ́dọ̀ wọn ní àkókò tá a wà ní sáà tá a wà yìí yóò pé ó yẹ kí oníkálukú kó fara mọ́ ni nítorí pé tí kò bá ṣe dáadáa lénìí ó lè ṣe dáadáa lọ́la nǹkan tí èmi máa sọ nìyí tẹ́ bá wo káàkiri nínú 57 wọ́n ti declare 55 fún chairmanship fún àwọn alága tó tá a bá wò lọ títí àárín wípé púpọ̀ nínú àwọn ìjọba ìbílẹ̀ ló jẹ́ pé àlàáfíà wà tí kò dẹ̀ sí irúkèrúdò bí mo ṣe sọ ọtí bá ti máa mi lórí òní ni o àwọn kan á ní kò dá wọn lọ́rùn àwọn kan á ní gbà àwọn kan láwò ṣùgbọ́n púpọ̀ jùlọ àlàáfíà ó jọba ní ìpínlẹ̀ Èkó nípa ọ̀rọ̀ ètò ìdìbò tó lọ ní ọjọ́ sátọ̀dẹ̀. tó ṣẹ́ẹ̀sì rò pé léyìí máa fa ìyapa sẹ́gbẹ́ òṣèlú APC ṣé kò ní sí ìkùnsínú torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbàgbọ́ wípé ètò ìdìbò abẹ́lé ọ̀hún. àwọn tó bá fẹ́ yapa ibo náà fẹ́ lọ sà inú ẹgbẹ́ òun náà fẹ́ lọ. ẹgbẹ́ òṣèlú pọ̀ lónírúurú. àwọn tó yapa ẹgbẹ́ òṣèlú pọ̀ ẹgbẹ́ òṣèlú pọ̀. bẹ́ẹ̀ ni ẹgbẹ́ òṣèlú wà. bí mo ṣe sọ ó ti àwọn tó ní kùnsínú yìí ó ti ṣe dáadáa fún wọn rí nígbà kan bọ́lá wọn ní ayé ṣe rí nìyẹn èmi ẹ̀dáwó olúborí ọ̀la ẹ̀fídìrẹmi èèyàn lè lulẹ̀ yóò ṣe president wa tó káwọn náà àwọn kan lánàá ìgbà táwọn náà wà ń bẹ̀ lánàá àwọn tó jẹ́ pọ́jáwó wọ́n ní kùnsínú léèrè àwọn kan náà lánàá ni wọ́n ní kùnsínú lánàá náà so bí ọ̀rọ̀ ẹgbẹ́ ṣe rí nìyẹn ẹ rí i pé kọ́ńtẹ̀ tó parí ní gbọ́ ìkùnsínú kọ̀ọ̀kan mọ́ àwọn àgbààgbà ẹgbẹ́ wà tí wọ́n á ti pè wọ́n tí wọ́n máa ti bá wọn sọ̀rọ̀ wípé irun tí ó bá jẹ́ bóyá alága lè jù tí kò bọ́ sí ní sáà tàwa yìí ọdún mẹ́rin ní ń bọ̀ ó lè jẹ́ ní ọdún mẹ́rin ní àwọn tó gbilẹ̀ lẹ́yìn ó lè jẹ́ àwọn náà máa gbọ́ sí ipò ní ọdún mẹ́rin ó dẹ̀ pọ̀ wọ́n ti máa ń sọ nínú òṣèlú nǹkan tó wà nílẹ̀ tó pín sí àbájá gbogbo àwọn tó ń fi agbájá rí lẹ́yìn wọ́n máa bá wọn sọ̀rọ̀ wá pè wọ́n pé ó yá ẹ̀sìn ẹ̀ má bínú ẹ̀sìn báyìí torí ẹ̀ ni mo ṣe sọ nínú ẹ̀kan wípé nǹkan tó ń bí wọn nínú àbí nǹkan tí wọ́n ń bínú sí ó lè jẹ́ pé nǹkan tó tọ́ náà ni wọ́n ń bínú sí because kò síbi tí perfect system wà oríṣiríṣi ló máa ṣẹlẹ̀ kí ló ọ̀tọ̀ because àwọn interest oríṣiríṣi ló máa dìde ṣùgbọ́n ẹgbẹ́ mọ̀ wọ́n ṣe ń manage irú àwọn nǹkan bẹ́ẹ̀ wọ́n á dẹ̀ pè wọ́n bá wọn sọ̀rọ̀ wípé báyìí ẹ ní sùúrù tí ò bá rí alágbàgbà wàá rí nǹkan mi gbà báyìí má dẹ̀mọ̀ bí wọ́n ti ṣe tí ò rí kánsẹ́lọ̀ pa ń sùn á rí nǹkan mi gbà bẹ́ẹ̀ lọ wọ́n á bẹ̀ síbẹ̀ tí àlàáfíà dẹ̀ fi jọba nínú ẹgbẹ́ kò ní sí báwọn kan sọ pé àwọn tó fi ẹgbẹ́ lẹ̀ tó bó ṣe rí nìyẹn. All right, Mr. Oladekoni, just one more before I let you go. Don't you think that what your party has done may be likened to committing some sort of fraud because you have encouraged your members to spend hard-earned money
in hopes that there would be a truly democratic process that would require them to go out and test their I strength. disagree with that question that there is no truly democratic. I have told you earlier. What the party did was part of the party's constitution, which was consensus or indirect primary. There was a stakeholders meeting on Wednesday last week at the state secretariat in Lekki, and all aspirants were addressed, all leaders were addressed, and the party said that taking up a consensus, even before the Wednesday meeting, there were guidelines, there were party guidelines, there were election guidelines from the party, and the party did not deviate from the laid down guidelines before the election. So it wasn't a fraud. It wasn't that it did not follow a duly democratic system. No. The consensus is part of mode of primaries in the party constitution. The indirect primary method is also a mode of primary system in the party's constitution. So there was no fraud. The democratic process was duly followed by the APC in Lagos State. So there was nothing like a fraud. All right. Before you bought your form, there was a guideline that you read and followed by the party. Not that the party deviated along the line from the mode of primary being laid down before the forms were bought. And even the party gave a rule last week that if you are not, after the stakeholders meeting on Wednesday, if you know that you are not ready to go ahead, write a withdrawal letter saying that you have withdrawn, and your money will be paid, will fully refunded back to you. So even as of Thursday, Friday last week, anyone who feared that this process would not go either away had the opportunity to write a letter to the party, a letter of withdrawal, saying that I'm not going ahead. And your money will be fully refunded by the party. It was stated last week. But there's no basis where to say that the party did not follow a fully democratic process. Thank you. All right, thank you very much, Mr. Olalekan. It's been a pleasure having you within this hour. Well, that's the sides of the conversation this morning on the APC primaries. But, OSKOOL, do you think this sets a tone for what to expect on July 12th and after? Àwọn èèyàn kan ó jáde ó sọ pé no wọn ìdìbò wọn ṣèbó wọn lórí mo tẹ̀sí tọ́tẹ̀ tí ń pe àwọn kan ní incoming. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń pè wọ́n ní my chair Already. my chair already ni ṣé nǹkan tí àwa ń sọ lórí ètò yìí tí yóò sì wù wá tó bá di ìgbà tá a bá ṣe ojú òpó lẹ̀ ní pàápàá jùlọ láwọn ìjọba àbílẹ̀ àtàwọn ìjọba àbílẹ̀ onídàgbàsókè tí nǹkan ò ti ṣẹnu re ṣé ẹ rò pé àwọn èèyàn ó jáde lọ dìbò yìí àti pé ṣé ìfẹ́ inú àwọn èèyàn gan ni wọ́n tẹ̀lé láwọn ìjọba àbílẹ̀ ọ̀hún ìyún nípínlẹ̀ Èkó a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gẹ́gẹ́ bí mi ṣe sọ lẹ́ẹ̀kan pẹ̀lú àwọn ìròyìn táwa ti ń gbọ́ inú àwọn kan ò dùn sí àbájáde ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC tẹ́ bá sì ní ká wò tó bá ti di gba ètò ìdìbò sí àwọn ìjọba àbílẹ̀ àwọn èèyàn gan yìí sábà jáde lọ rèé dìbò ṣé kí wàá ní ṣe wípé ọ̀rọ̀ bàbá sọ pé ẹ dìbò bàbá sọ pé ẹni kó wà ńbẹ̀ ni ó tún padà ṣẹ tí gbogbo wa sì ń sọ pé ká tako ọ̀rọ̀ pé à ní bàbá àṣàlẹ̀ nínú ètò ìdìbò tó gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́mi bí àlejò wa lẹ́ẹ̀kan pé ṣé ẹ rò pé kínní kò ní fa ìyapa sẹ́gbẹ́ òṣèlú APC bí a sì ṣe sọ wọ́n nígbà tí ó bá fi tó bí òní sọ́la ó pẹ́ ju ọ̀túnla àwọn àgbààgbà ẹgbẹ́ wọ́n ti ṣe kínní wọ́n ti pé àwọn tí ń fapá jánu pé ẹ wá ọ̀ya ẹ má bínú ẹ jẹ́ kẹ́lòmíì náà gbà ká mú ètò ìdìbò sí àwọn ìjọba àbílẹ̀ nípínlẹ̀ Èkó yóò mọ̀ wáyé lọ́jọ́ 12 nínú oṣù keje ní ọdún tí a wà yìí bó wá ni yóò ṣe lọ sáwọn tí ń fapá jánu yìí ṣé wọn ó gbà kámú ni àbí òǹkálùkù yóò fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé ó dìgbà náà ná. All right, let's just quickly take a break and then we'll open the phone lines 0805-588-193. Let me also tell you that we are streaming live on Facebook. Go to Facebook at Adamimogo 931 FM. If you were a part of the process, you monitored the process, you were involved, please do well to drop a comment and share your experience, and we'll also open the phone line shortly. But let's take this quick message. 93.1 FM.
Exodus 2025 Ọlọ́run yóò tún rántí májẹ̀mú rẹ̀ lọ́dún yìí o. Ìgbé dìde rẹ̀ dájú nípasẹ̀ ìpè Ọlọ́run lórí wòlíì Sam Olúwalọ. Bàbá dá mi mọ́ kọ́. Bẹ́ẹ̀ni gbogbo èèyàn tó yá ní Jesus City ní Lánìjà. Májẹ̀mú fẹ́ sọ̀rọ̀ ìgbé dìde. Exodus 2025. Àyájọ́ májẹ̀mú tí Ọlọ́run lẹ́nu bàbá Babájídé. Jáde sí wòlíì Sam Olúwalọ bàbá dá mi mọ́ kọ́. Tó mú kí wọ́n rìn láti Iléṣà. Bẹ́ẹ̀ni o. No more limitation. Ẹ̀mí Ọlọ́run ṣe tó fẹ́ mú ìwọ náà kúrò lábẹ́ gbèdéke. A fẹ́ fi ògo tó ìtàn tiẹ̀ náà kọ́. Kí àwọn ìlérí àti sọtẹ́lẹ̀ gbogbo tó ti gbà ó lè ṣẹ. Látọjọ́ Friday 16th May. Wákàtí nínú ọdún ọmọ àjò Jesus City. Bẹ́ẹ̀ la ayé wọn náà wọ́n kánsẹ́lì máa wà láti rí wòlíì. Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run àtàwọn olórí ẹ̀mí ní bísí aláwìyé àlùkò. Ìlàjà Akétúndé Ọlọ́run sọ bẹ́ẹ̀. Sarah Bray. Chigozie Wisdom ló ń bọ̀. Prọfẹ̀sà Olúwalọ bàbá Dámimógo. Wọ́n máa rántí májẹ̀mú ìfi sọtẹ́lẹ̀ sáyé gbogbo èèyàn. Látọjọ́ Friday 16th ní Sunday 19th May. Gbogbo ẹ̀ ní CAC Grace of Mercy Priamonte. Adámimógo Jesus City. Wọ́n wà ní Ìlànìjà Village Lekki Expressway. A máa bá wọn náà dá májẹ̀mú ìgbẹ́ni. Adámimógo 93.1 FM. Yàtọ̀ All right, you're still listening to a special edition of the Full Up, the local government series on Adamogo 931 FM. My name is still Sam OLUGBEMINIYI, and I have with me Oluyemi Oyeniran. Oluyemi Oyeniran, kí ni ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́? N tá à ń sọ ni pé a ṣì ń retí àlejò wa eléyìí tí àwọn náà wọ́n jẹ́ ọ̀kan lára àwọn òǹgbèrò díje sípò alága ìjọba àbílẹ̀ ní agbègbè Etí Ọ̀sà. Níbí yìí a ṣì ń retí wọn pé kí wọ́n darapọ̀ mọ́ wa ní orí ètò yìí. Iyún ọ̀nàrẹ́bù wa Wàsíù Àdìsá bẹ́ẹ̀ni Babátúndé. Bẹ́ẹ̀ni láti Etí Ọ̀sà níbí ni wọ́n ti mọ̀ darapọ̀ mọ́ wa torí àwọn náà wọ́n wà lára àwọn tí wọ́n ń fi apá jánu. ọ̀nàrẹ́bù Wàsíù Àdìsá Akínsímọ́yìn Babátúndé. Àmọ́ ẹ já sí ojú òpó lẹ̀ fún àwọn èèyàn wa kí wọ́n jẹ́ àmọ̀ wí bí ó ṣe lọ sí ní ọ̀dọ̀ wọn, ní pàápàá jùlọ àwọn tí wọ́n jọ ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Yóò wù wá tí wọ́n bá lè pè wá wọlé bó o ní ètò ìdìbò abẹ́lé ọ̀hún ti rí lápá àtọ̀dọ̀ wọn. 0805-588-8193 0805-588-8193. ẹ jẹ́ àmọ́ bó ṣe lọ bó ló ṣe rí. ṣáà rí àwọn tí ń fapá jánu lọ́dọ̀ títí yín àbí omi mú mọ́ àwọn kan lọ́wọ́ bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìyún láàárọ̀ tòní. hello tó 0805-588-8193 náà ni nọ́mbà tí ó wọ inú ilé agbára yìí. àwa fẹ́ mọ̀ bó ṣe lọ nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC ní ìjọba àbílẹ̀ yín. ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀ o. ẹ ṣeun o. orúkọ mi ni Mojí Daudu. All right, Mojí Daudu, good morning. Báwo ló ṣe lọ? Good morning. Kí lẹ fẹ́ bá a sọ láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ ilé ìtàn sọ lọ́wọ́ yìí? Mo fẹ́ bá yín sọ lórí ọ̀rọ̀ nọ́mbà one ẹni tẹ́gbẹ́ wa tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn. Ẹ kọ́ lè bá wa kọ̀ sọ fún wọn. Gbogbo ọmọ Nàìjíríà ló ń gbé tó yìí. Kò yẹ kó máa sọ pé kó lọ fàájánu. Ṣé kẹgbà mandate èèyàn lọ́wọ́ èèyàn kó má lè sọ ni? Ṣé wọ́n fẹ́ tún ẹgbẹ́ wa yìí ṣe àbọ̀ fẹ́ dẹgbẹ́ ìlú ara wọn ní tó fẹ́ bá ti bàbá Tinubu jẹ́ nìyẹn. Tí Tinubu ò rẹ̀ ní bàjẹ́. Ẹgbẹ́ APC ò rẹ̀ ní bàjẹ́. Ok fine. Ṣé ẹni tẹ́ bá gba mandate lọ́wọ́ ẹ̀ tí gbogbo àwọn èèyàn méjì nílùú ṣé kó má sọ̀rọ̀? Nísìnyí àwọn kàtẹ́ ń sọ pé àwọn náà ni ẹ ṣe fún Honorable Wàsíù Akínsímọ́yìn. So many people there because I was there on Saturday at Acme. People are talking. Many. Okay, for someone that have 15 delegates. And then people knew vote to go on online. Báwo lẹ́yìn ṣe mọ̀ pé ó ní 50? Báwo lẹ́yìn ṣe mọ̀ wípé ògbèrò díje yẹn ní àwọn aṣojú 15? We are there. Àwa wò wọ́n fídíò nírọ̀lẹ́ lálẹ́ tó fi dìjà àwọn ọlọ́pàá ló lé wọn náà. Ṣé bá ń ṣe pé
vice president, deputy governor, who address everybody that place can mess up. I'm telling you the fact. ẹ tó sì wà ní àwọn aṣojú mẹ́ẹ̀ẹ́dógún yìí wọ́n wá ní kò ní ìbò kankan nígbà tí èsì ìdìbò jáde. Ó yà á lẹ́nu ìgbà tẹ́mi náà ń gbọ́ tí mò ń wo báyìí mo ní ṣé APC wa náà rè é. Ẹ bá wa ṣàṣe à ń ẹ̀sìpẹ́tì honourable Wasiu yẹn ló ti sọ tó ń bọ̀. Ká bá wọn sọ because àwọn èèyàn gan níbo ni wọ́n á fà wọ́n o. Ó dáa ó dáa ó dáa ara àwọn tí wọ́n ń fapá jánu òun náà ni àwọn tí ẹgbọ́ tí wọ́n pè wọlé yìí 08055888193 ẹ̀lú ẹ̀ káàárọ̀ ẹ̀ ti wọlé o. Hello, ẹ káàárọ̀. Good morning, sir. Good morning to you. Yes, sir. This is Mr. Sharafadin from Mowe. All right, Mr. Sharafadin, let's have your thoughts. I'm not a politician. But what I just want to say about this matter is that we are not practicing democracy in Nigeria. According to the man, there was a man that said he has started from the youth, from that to the summer. That man is capable, and he was denied again to have the chairmanship candidacy. So what is going on is so good. Look at Mr. Ogboi, his son was elected, and this deputy governor, his sibling was elected. So obviously, if you know your way, you have your way. That's what they are doing. What they are doing in Nigeria. So that's my take. This is nonsense. Bye-bye. Thank you very much, Mr. Sharafadin. Sanusi Murtala Seriki on Facebook is saying, OSKOOL. Wàláìtàláì ẹgbẹ́ òṣèlú APC kò ní ètò kankan fún orílẹ̀-èdè yìí pàápàá jùlọ fún àwa mẹ̀kúnnù. Ẹgbẹ́ ọ̀rọ̀ lẹ́nu àlejò tí ẹ pè ó ní ẹgbẹ́ wo ni wọ́n fẹ́ lọ àbà kò sí ìbẹ̀rù Ọlọ́run fún wọn rárá o. Òkè ẹ ṣé o. Àwa náà inú wa máa dùn tẹ́ bá lè pè wá wọlé látàwọn ìjọba àbílẹ̀ tí ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC ti wáyé ní pàápàá jùlọ ibi tẹ́yìn lérò wípé nǹkan ò sẹ́nu ré ń bẹ̀. Ẹ̀lú ẹ̀ káàárọ̀ ẹ̀ ti wọlé o. Ẹ̀lú ẹ̀ káàárọ̀ sá o. Ẹ ṣé máa ẹ ṣé o. Orúkọ mi ni Nípò Mùtáìlà láti fi bá ẹgbẹ́ òṣèlú. Ok. Nǹkan tó ṣe ìwé ìdájọ́ ìdíje ní àpò ìdájọ́ ìdíje sá. Ṣé ẹ ń gbọ́ sá? À ń gbọ́ yín. Ní ọ̀dọ̀ tiwa ní ọdún sẹ́wọ̀n ẹ̀kú lọ dìbò. Ìwọ̀n mẹ́ta ò lọ. Ọ̀rọ̀ 24 ló wá dìbò. Lẹ́yìn ìgbà tí wọ́n vote sọ̀rọ̀ nínú ilé, wọ́n ní kẹ́kọ̀ọ́ ti jáde. Àwọn ẹgbẹ́sì kan lọ́dún wọn jáde. Bàtà máa gbé sí ìdìbò. Wọ́n ní èèyàn 26 lòun ìyọ̀kan ló mú 26 àìná 24. Ọ̀rọ̀ ní ìyọ̀kan ló mú gbogbo òtì yẹn. Àyàn 24 lè ló dìbò. Àwọn ní ìyọ̀kan ló mú gbogbo 26 yẹn. Ọ̀rọ̀ APC yìí ó touch everybody ni. Ọ̀dọ̀ máa kọ́ ọ̀dọ̀ máa kí APC bàjẹ́. Ẹni sọ̀rọ̀ ti báyìí, wọ́n máa ní bàbá. So èèyàn mẹ́rìnlélógún 24 people àwọn ní ẹ wọlé tí wọ́n lọ dìbò ìgbà tí èsì ìbò máa jáde wọ́n lé èèyàn mẹ́rìndínlọ́gbọ̀n 26. Bẹ́ẹ̀ ni sà. Àbẹ̀ wá ní eléyìí bó ni ìyún ṣe jẹ́. Èèyàn 24 ló dẹ̀ wọlé lọ dìbò. Bẹ́ẹ̀ ni sà. 26 lásìkò ìkéde. Àwọn agent wọn kan wọ́n ní wọn jáde. Tó ó dáa ní gbogbo báyé kú ẹ ṣé o ó dáa ẹjá tún gbọ́ àwọn míì torí bí wọ́n ṣe ń sọ ìlẹ́gbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Èkó tí gbogbo èèyàn gbàgbọ́ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó fẹ́ẹ̀ jẹ́ adarí ẹgbẹ́ ọ̀hún káàfàtà ní ìpínlẹ̀ Èkó ni o ẹ̀yọ́ ó ní ọ̀rọ̀ tí ń jáde yìí o tí kò sì dùn mọ́ àwọn èèyàn nú ẹ̀lú ẹ̀ káàárọ̀ ẹ̀ ti wọlé o. Ẹ̀lú ẹ̀ káàárọ̀ sà. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Orúkọ tèmi ni àfáàgọ̀ sọ̀rọ̀ dé ìdíkẹ́ ńlá láti ṣe ọ̀sà. Ẹ ṣé o kí ló ṣe wà ń bí ètò ìdìbò abẹ́lé ọ̀hún. Mo wá tẹ̀ lágbára Ọlọ́run ní ẹjọ́ ọ̀sà àti. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ sí wàhálà lọ́dẹ alára. Ó kàn jẹ́ pé ní lókù gọ́ọ̀mẹ̀ntì wa yáàmánu wa ọ̀pọ̀ àwọn tó ń dìbò náà ni wọ́n ti bẹ̀rẹ̀ pé ó lọ yẹn ní kọ́ni chairman. Yẹn kánsẹ́lọ̀ wa náà ní problem ní lókù gọ́ọ̀mẹ̀ntì o. Ìgbẹ́ni tí wọ́n ti dìbíẹ̀ náà ni bóyá ọkọ̀ bọ́ọ̀sì àjáyàn ọmọ àjáyàn.
tó àti problem lọ́dọ̀ wa ṣáá dúpẹ́ lọ́wọ́ àwọn lídà wa ní iṣẹ́ ọ̀tà àti ìlú gọ́ọ̀mẹ̀ntì lágbára náà ibi táwọn àgbàlagbà fi ojú ọ̀nà sí làwọn abájáde àmì problem. àwọn ibi tí wọ́n ti wá àwọn ibi tí ìṣòro wá wà tó jẹ́ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fapá jánú ẹ̀ kí ni ojútùú wò lẹ fẹ́ wá síbẹ̀. ṣé mo pé àwọn lídà kan ti sọ̀rọ̀ nísìnyí wọ́n ní àwọn tí wọ́n ń rìn wọ́n bá bá ní jẹ́ o ṣùgbọ́n àwọn tó kúrò bẹ́ẹ̀ náà wọ́n bá bá ń jẹ́ iṣẹ́ pé àwọn kan ló ti ṣètò wọ́n ti wo pé òkè ìwọ́n ti lọ tẹ́lẹ̀ ẹ jẹ́ ká fáwọn ẹni náà ní ààyè kó síjà náà. wọ́n ní sọ wọ́n ní ká àbájá ká àbábára wa jà nǹkan tó wà lẹ́yìn tó kú. nǹkan tó ní kàn fẹ́ kan ṣe nìkan táwọn lídà bá ti bá wọn sọ̀rọ̀ ọjọ́ kan gbá torí èyí ò lè gájú onílé lọ lè jájà wọn lídà yín lọ mo sọ yín mo dúró lọ ó dà wá mi kiri o. ó dà o ẹ ṣeun 0805 5888193 lẹ́ẹ̀fì dá sí bó o ní ètò ìdìbò ìjọba àbílẹ̀ lẹ́sẹ̀ lábẹ́lé lẹ́gbẹ́ òṣèlú APC ló ṣe lọ ní agbègbè tiyín ẹ̀lú ẹ̀ káàárọ̀ ẹ̀ ti wọlé o. ẹ káàárọ̀. orúkọ yín àti bí tẹ́ ti ń pè wá. orúkọ mi ní abdulsalam olùwòwò láti ìfẹ́lódùn. ìfẹ́lódùn níjọba àbílẹ̀ wo nìyẹn. ìfẹ́lódùn àwọn àdúrò ní ìfẹ́lódùn. ó dáa bó o ní ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC ṣe lọ lágbègbè yín. lẹ́yìn nǹkan tó ti kẹ́rù lórí ọ̀rọ̀ yẹn ọlọ́wọ́ bá fi sàmì ẹni tí wọ́n bá fẹ́ fi síbẹ̀ wọ́n fẹ́ nípò láìsàn àkọ́kọ́ dìbò lásán ó jẹ́ pé gbogbo ẹni tó wọlé kọ́márì wọn ò gbé fún ẹni tó máa fẹ́ gbé fún ni wọ́n á gbé fún so kémíkàlì ń jọ pọ̀ ọ̀rọ̀ APC ní ọmọ sànù wa. àmín tó ẹjá tó gba ẹlòmíì láàyè 0805 888193 òun ni ẹ fi pè wọlé láàárọ̀ tòní ẹ̀lú ẹ̀ káàárọ̀ ẹ̀ ti wọlé o. ẹ̀lú tó ẹ dákun bẹ́ẹ̀ bá fẹ́ pè wá ẹ máa gbìyànjú láti pa rédíò yín tàbí kẹ́ ẹ kú ń bẹ̀ pátápátá ní àti pè wá wọlé ẹ dákun láàárọ̀ yìí ẹ̀lú ẹ̀ káàárọ̀ o. ẹ̀lú ẹ káàárọ̀ sá. orúkọ yín àti bí tẹ́ ti ń pè wá sà. orúkọ mi ni lórídìí láti òtúnlá níbẹ̀jú lẹ́kì. níbẹ̀jú lẹ́kì bó o lè tó dìbò ṣe lọ lábẹ́lé lẹ́gbẹ́ òṣèlú APC. ó lọ dáadáa ní ìrànwọ́ ọ̀sẹ̀ níbí báyìí. ok. bí àrògùn àríwáàlà. akọ́mọbìnrin wọn ìjọba wa ní kọjọ́ kọ́ ṣàánú wa ọ̀rọ̀ àwọn mẹ̀kúnnù náà sọ́pà nǹkan tó wà ń ta yìí. sọmọ ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn náà. èmi ò ń ṣe ẹgbẹ́ mi ò ṣe pé kankan o. ó dà ẹ ṣeun yóò wù wá kó jẹ́ àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sì lọ́wọ́ nú ètò ìdìbò abẹ́lé ọ̀hún ni kí wọ́n pè wá wọlé ẹ bá ń pa rédíò yín o ẹ bá ń pa rédíò yín ẹ̀lú ẹ̀ káàárọ̀ ẹ̀ ti wọlé o. ẹ káàárọ̀. ẹ ṣeun o. daniel ló kọ sí láti Agége ṣèjọba àbílẹ̀ Agége ni. lábẹ́ ibi tí bàbá wa Múdàṣírù Ọbaṣá ti wá nù. bó o lè tó dìbò abẹ́lé lábẹ́ ìgbòṣèlú APC ṣe lọ́ńbẹ̀ lóòjọ́ sátidé tó kọjá. ọ̀gá sọ pé ni. dìbò ọ̀gá sọ pé ni. níjọba àbílẹ̀ Agége. bẹ́ẹ̀ni àdìbò and jíjí ní ẹ̀ tí ò bá ti kú nínú ìwà APC ọlọ́pàá nǹkan ní kò yẹ owó. ṣé ẹ rò pé lẹ́yìn máa fa ìyapa ṣẹ́gbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Èkó. tó bá fa ìyapa nínú àdùn. wọ́n á lè kẹ́kọ̀ọ́. ṣẹ́yìn ò kì í ṣọmọ ẹgbẹ́ òṣèlú APC ni. ọmọ ẹgbẹ́ ni inú mi ò dùn. ṣó burú tó bẹ́ẹ̀ ni. àyè ọ̀gá sọ pé ni bàbá ti ní ojú ọkọ̀ ní ìgbà tí wọ́n ní. àyè máa bá bẹ́ẹ̀ lọ kó dára. ó dà ẹ ṣeun tí ẹ pè wá sórí ètò láàárọ̀ yìí tó láti ìjọba àbílẹ̀ Agége wọ́n ní ọ̀gá sọ pé náà ni ó ṣẹlẹ̀ ń bẹ̀ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ẹ̀lú ẹ̀ káàárọ̀ ẹ̀ ti wọlé o. ẹ̀lú ẹ̀ káàárọ̀. ẹ ṣeun o. ẹ̀jẹ̀ má bínú ṣé àwọn tẹ̀ mọ́ ẹgbẹ́ ọ̀gá sọ pé lọ́ọ́ lò gbogbo àwọn tó pè yẹn tẹ̀sí pé tọ́tọ́ fi ń sọ gbogbo ọ̀tọ́ sọ ẹ̀ láti ọ̀n tàbí. orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Èkó ìbúlẹ̀ mi ti ń sọ̀rọ̀ Èkó ìbúlẹ̀ mi ti ń
ok sọ́mọ ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn náà bẹ́ẹ̀ ni ok ẹ wá ń sọ̀rọ̀ kan lọ à ń gbọ́ yín o. ṣé àwọn gbogbo àwọn tó ń pè tó ń sọ̀rọ̀ yẹn ṣé àwọn tẹ́ ẹ̀ mọ̀ pé ọ̀gá sọ pé ni wọ́n ń lò nígbà tó yóò fi lọ́dọ̀ tí wọ́n ń lò làwọn jẹ́ ń sọ̀rọ̀ gbogbo nǹkan tó ń sọ yẹn. bẹ́ẹ̀ ni òkìní tó ti wà ní ẹgbẹ́ yẹn ti tẹ́ tó ti yá fún táwọn ọkọ̀ fẹ́ kọ̀ tó gbà bọ̀ àwọn tó ń sọ̀rọ̀ yìí kò tó kò fi lọ́dọ̀ wọn làwọn jẹ́ ń sọ wọn tó ń sọ yẹn. àwọn fi lọ́dọ̀ tí wọ́n sọ gbogbo tó ń sọ yẹn náà. ọ̀gbẹ́ni Rashidi ṣe wá rò pé bàbá sọ pé ó lè ṣèrànlọ́wọ́ fún ètò ìṣèjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò wá ṣe é dẹ́kun kò sẹ́ni tó lè dábọ̀ rẹ̀. So bàbá sọ pé ìtì wà tipẹ́tipẹ́ kò ṣẹ̀ṣẹ̀ wà. Ó dáa ẹ ṣe ọ̀gbẹ́ni Rashidi láti Ìkòròdú kò ní bàjẹ́ fún yín ojú òpó èṣù wà ń ṣíṣí lẹ̀ o yóò wù wá láwọn ìjọba àbílẹ̀ tí nǹkan ò ti lọ déédé kí ẹ pè wá wọlé ń bẹ̀ nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC ẹ̀lú ẹ̀ káàárọ̀ ẹ̀ ti wọlé o. ẹ káàárọ̀ ẹ ránṣà. orúkọ yín àti bí tẹ́ ti ń pè wá sà. Bọ̀dé Dáúdù lórúkọ mi láti Sùúrùlérè. láti ìjọba àbílẹ̀ Sùúrùlérè sọ́mọ ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn náà. bẹ́ẹ̀ni. bóò ló ṣe lọ́ńbẹ̀ lọ́jọ́ sátidé tó kọjá. ṣe rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn ẹni tó sọ̀rọ̀ pẹ̀lú sí òótọ́ ló sọ. ó ṣe jẹ́ nǹkan tó wá ní jẹ́ pé Èkó ni wàhálà máa ń wà lọ́ máa ń kọ̀m̀plé. ṣọ́ọ̀ṣì ìdìbò ní Haúsá ni ilé bọ́ọ̀ fáyọ̀ sílẹ̀ ni ṣọ́ọ̀ṣì ìdìbò ní Oǹdó ní Ọ̀ṣun State ni ilé bọ́ọ̀ fa àwọn tó fẹ́ bẹ̀ ni. ṣé pátì mi wà lẹ́kọ̀ọ́ ni. ẹgbẹ́ òṣèlú mi wà lẹ́kọ̀ọ́. ṣé ẹgbúrò wọn ni. agbúrò wọn. ẹgbúrò wọn. bẹ́ẹ̀ ni. ẹgbẹ́ bí lọ́bì sọ kò tẹ́tẹ́ ìṣèlú kọ̀ọ̀kan. ọ̀páláwà ń bẹ̀. lójú ìwòye ti yín. ẹjọ́ bá ti bẹ́ẹ̀ fún ló máa ń kọ̀m̀plé. ló máa ń pè wọ́n ọ̀ ní kọ̀m̀plé. torí pé kò pè wọ́n ló yẹ kọ̀m̀plé. báwo ni ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC ṣe lọ ní Sùúrùlérè. ó lọ dáadáa. àwọn òní pọ́sẹ̀ ti bà yìí ẹni tó wà bẹ́ẹ̀ náà làbí fà sílẹ̀. ok ó dáa ó dáa ó dáa. ó dáa ẹ ṣeun. ẹgbẹ́ kan wà tó ní lídà ni bọ́dí lídà nígbà tẹ́lẹ̀ máa bá fẹ́. máyé tó nìyẹn máyé tó election yẹn rí kíkẹ́ tó máa ní wàhálà. ntí àwọn adarí bá fẹ́ lẹ máa bá wọn fẹ́. ṣé ẹ dàrò pé yóò ṣe ìrànlọ́wọ́ fún ìṣèjọba àwa ara wa nílẹ̀ Nàìjíríà. bẹ́ẹ̀ ṣe ń ṣe lẹ́gbẹ́ òṣèlú yín nìyẹn. kò sí nǹkan tó máa nígbà tí gbogbo àwọn tó ń kọ̀ọ̀pẹ́ sọ́mọ̀ Èkó ni wọ́n ní sọ́mọ̀ Èkó ní opportunity táwọn ní ni. wọ́n tó ń sọ́mọ̀ Èkó náà. wọ́n kọ́ àwọn síbẹ̀ ni. ó dáa àwọn Èkó complain náà. ó dáa. àwọn Èkó ló ní chairman gbà ní gbogbo àwọn tó ń gba chairman. All right. Thank you. Ó dáa. Ẹ má bínú. Àsìkò wa ti kó wa ní pàpà mọ́ra ni. Yes. I can see a couple of comments, on Facebook. Okay, I think we took one from Sanusi earlier. I think Asheoluwa saying, "Can anything come out of Babylon? Can anything good come out from from the APC where the Godfather presides?" Okay, that's from Asheoluwa. Unfortunately, we are thought that we will be able to get one of the chairmanship aspirants, Honorable Wasiu Babatunde, live in the studio with us, because I understand that he contested for the chairmanship seat in Etiosa local government, but unfortunately, I can't exactly tell why we've not been able to get him on board. But earlier, you had us speak to Mr. Oni Olalekon, who is a member of the party, and he said, see, the party did what it had to do. It could not have thrown the entire process open for people to contest, because it can be violent, it can be not good for the party. So the party took what it considered the best decision. And we've had mixed reactions, from a couple of you. And, since the weekend, I have been inundated with several statements, from several groups within the party itself, saying that some of the things that happened
is considered a sham. In fact, I have this particular one saying that primary election or sham, total disgrace. I think this concerns Shomolu and Bariga. Shomolu and Bariga have no chairmanship candidates yet. Falike should be warned to distance himself from our affairs if he does not want war. I think that's the part that we may have missed in our conversation with Olalekan as to what was the influence, because in 2, 3, 4, 5 instances we've had references made to the member of the House of Representatives, a veteran member of the House of Representatives, Honorable James Falike, representing the Ikeja Federal Constituency, and we have been saying that he orchestrated everything that took place during the primary elections. But from, it's been interesting so far hearing from APC people, some APC members, as to if they consider the process truly democratic, because that's what matters to us. We want a truly democratic process. We want something that upholds democratic values, and we understand that internal democracy is key to external democracy. So did that election follow due process to ensure internal democracy? If it didn't, oh well. If it did, perfectly fine. I think maybe we can manage 1 or 2 more calls before we then call it a wrap this morning. Hello. Hello, good morning. Yes, good morning to you. How are you, sir? Yeah, I'm doing well. We are doing well. I want to start anonymous. Anonymous. From where? Ikorodu. Okay. Go on. Sir, you've heard all what they've said. The question, or what I want us to pick from all those that have called in, both the party members, the administrators, blah, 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 is telling us we are not running democracy. Thank you. God bless you. From Ikorodu. Thank you. Ǹjẹ́ gbìyànjú àti sọ ni pé pẹ̀lú nǹkan tí gbogbo àwọn èèyàn ti ń pè látàárọ̀ ti sọ o, ìyẹn ò ní pé a ò tẹ̀lé ìlànà ìṣèjọba àwa ara wa tí ó múnádóko. Wọ́n sì ọ̀rọ̀ sọ pé ẹ ṣeun o tẹ́ǹtẹ́ ti gbọ́ wa. Ẹ já gbé ìpè ẹyọ kan sí. Ẹ bá wa parí rédíò yín, ẹ dákun. Ẹ bá wa parí rédíò yín, ẹ bá wa parí rédíò yín. Ẹ lọ ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o. Orúkọ yín àti bí tẹ́ ti ń pè wá. Láti Etí Ọ̀sà. Ṣọmọ ẹgbẹ́ òṣèlú APC ní. Kí ló ṣẹlẹ̀ létí Ọ̀sà? Nǹkan tó ṣẹlẹ̀ ní Etí Ọ̀sà ọ̀dọ̀ wa ni pé níjọ sáòdù ọ̀fìdọ̀ dìbò àtìgbà tá a ti ń dìbò nítorí pé wọ́n ní fẹ́ kó àpótí ìbò kọ́ lọ dìbò nínú yàrá kan ọwọ́ ajáde afáka ìbá lọ́sẹ̀ wá káàbọ̀ kí tọ́dọ̀ sí wá irú bọ́lọ́ǹbọ̀n nípa báyìí kan ṣoṣo ájáde lẹ́yọ̀ kan pẹ̀lú kọ́lọ̀ báyìí kan òun lọ fi kọ fún èèyàn kan lọ́sẹ̀ ní ojú gbàgbọ́. Ẹni tó dẹ̀ jáde fún wa èèyàn 15 ló fọwọ́ sọ̀yà báyìí pé àwọn tí ẹ̀jọ̀ ìbò ni wọ́n fún ní wọn tí tó dẹ̀ yìí ṣáájú wọn. Ta ló jáde fẹ́yìn? Honorable Wasiu Akíṣemọ́yìn. So a fẹ́ bèrè pé ìbò 15 tó dúró tó dì tó lè dá wọn lójú. Dẹ́lígéètì ẹ̀rẹ̀ wà lójú ẹ̀jọ̀ ìbò náà kò sí. Because nǹkan tí ń ṣẹlẹ̀ wọ eléyìí ọmọ òòlù yẹn jà because ó máa fún wọn ní ọwọ́. Tó bá jẹ́ pé ó ṣe ní ṣe pé 14 ní ti èèyàn kan tí ò ní tẹ́ni kejì a máa sọ láàrin ara pé àwọn tó dúró tọ́tọ́ bá àwọn dìbò fún wa ìbọn wọn ló ti dàbọ̀dì fún wa bọ́dí kan ní sí òbí ẹ̀. Ẹni tí àwọn délégéètì tó bẹ̀ dúró káàdẹ̀ dípò kan kà fún wọ́n ìgbà jọ̀ pé. Wọn rí bú ẹyọ kankan fún Honorable Wasiu. Ó dùn wá Honorable Wasiu ni ó yẹ kó jẹ́ àlejò wa láàárọ̀ yìí, ṣùgbọ́n bóyá a ò mọ̀ bóyá iṣẹ́ ló tún gbomi mu àbí wọ́n nílò láti ti yọjú sí nǹkan kan tó Sam. Bẹ́ẹ̀ni, ibi náà ni a máa this is where we will take a pause on this, and we will say these matters would continue over the course of this week. We've told you that this will dominate
our conversations, in most of our current affairs programs from now until the end of July. So you should look out for it. We'll be speaking to as many aspirants and candidates as possible. You can reach out to us via our Facebook page at Adamimogo931FM if you want to be a part of the program, or you can reach out via 07063 403583. I call that again, 07063 403583. If you have a conversation around issues that concern local government and local government elections, and we'll definitely review that. Bẹ́ẹ̀ni tó tẹ́yìn náà bá fẹ́ kópa lórí ètò yìí láwọn ìjọba àbílẹ̀ yín ẹ̀yin o ní pàápàá jùlọ àwọn ìjọba àbílẹ̀ tí wọ́n ti kéde ẹni tí wulẹ̀ díje dupò ààyè ti wà sílẹ̀ fún wa báyìí ẹ kàn sí wa lójú òpó Facebook wa ní Adamimogo 93.1 FM àbí kẹ́ ẹ pé nọ́mbà eléyìí tí Sam Olúgbéminíyì tó pè jáde yẹn láti lè sọ fún wọn pé tó yóò wù àwa náà láti ìjọba àbílẹ̀ wa láti kópa lórí ètò yìí títí di ìgbà míì tẹ́tù máa pàdé wa lórí ètò yìí. Olúyẹmí Oyèníran lórúkọ mi o, ẹ kú kalẹ̀. ẹ wò bó ṣe ń jó sétí aráyé, bó ṣe ń tó kí tó fẹ́rẹ́ ní sétí aráyé. Adamimogo ìkànnì ọlọ́gbọ́n rédíò alálùbáríkà lẹ́ ń gbọ́ òye. Adamimogo ìkànnì ọlọ́gbọ́n rédíò alálùbáríkà lẹ́ ń gbọ́.